Àgbà Akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá lápapọ̀. Mo kí lọ́balọ́ba, mo kí lóyèlóyè, mo kí bàmí Ọ̀ọ̀nìrìṣà, olórí gbogbo ọba, aṣíwájú gbogbo ọba aládé, káàárọ̀ oòjíire, kábíyèsí o, kádé kó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó di abẹ́rẹ́. Lágbára Ọlọ́run, gbogbo ilẹ̀ Yorùbá kò ní mẹ́rí, ilẹ̀ Yorùbá kò ní rẹ̀yìn, òkè òkè lọ́lá Yorùbá yóò máa lọ. Mo fi àkókò yìí bẹ ẹ̀yin ládéládé, lóyèlóyè, lọ́balọ́ba àti ní àwọn ìjòyè wípé ó tún ń rúgbó bọ̀. Kí ló ń rúgbó bọ̀? Òun ni ọ̀rọ̀ ẹ̀sìn ṣàríà. Ṣàríà lọ, kò ṣe ṣàríà lọ. Ẹ jẹ́ ká fi ibi ìṣáná kíyèsí ogun. Ṣé èèyàn kan lè nìde nílẹ̀ Yorùbá kó ní òun lọ kọ́lé ìgbàlẹ̀ àbí òun lọ kọ́lé babaláwo sílẹ̀ Haúsá, tó wá fi jẹ́ pé a ò ní kẹ́lẹ́sìn má ṣẹ̀sìn, kì í ṣèjàdù ẹ̀sìn tàbí ìjà tẹ̀sìn òun là ń sọ náà. A ò sọ̀rọ̀ nípa ìjà tẹ̀lẹ́sìn dé. A ò ní kí mùsùlùmí má ṣe mùsùlùmí, a ò ní kí màlé má ṣe ìmàlé, a dẹ̀ ní kó nígbàgbọ́ má ṣe gbàgbọ́, a ò ní kí ọ̀wọ́n lẹ̀ mú pé ọ̀wọ́n gba ọ̀run malẹ̀ kan má ṣe tiwọn. Ṣùgbọ́n kan ò dá kan lọ́wọ́. Nígbà tí wọ́n bá ní wọ́n ṣe ṣàríà lọ sílẹ̀ Yorùbá, tó dẹ̀ pé gbogbo wa mọ̀ nílẹ̀ Yorùbá pé nílẹ̀ ibi tí wọ́n ti fẹ́ mú ẹ̀sìn yìí wáyé, ẹlẹ́sìn kan ṣoṣo ni wọ́n. Ṣé wọn pé nǹkan tó máa dìjà ìjálẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire ni nígbà tí wọ́n bá mú ṣàríà lọ wá. Èmi gẹ́gẹ́ bí Àgbà Akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá, èmi ò fara mọ́ ṣàríà lọ nílẹ̀ Yorùbá o, lọ́yọ̀ọ́, lẹ́kìtì àti níbikíbi nílẹ̀ Yorùbá, torí pé kò bá ọ̀nà ìṣẹ̀dálẹ̀ àwọn baba ńlá wa mu. Ọgbọ́n tí wọ́n máa fi ragbà yí wa po, òun náà ń dá. Àwọn Yorùbá àti àwọn ọba kan àríjẹ nídìí màdàrú, àwọn ló wà nídìí ẹ̀ láti fi rí owó àti dúkìá. Kán rántí pé kò sí bá a ṣe pẹ́ láyé tó, a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ṣe dáadáa nílẹ̀ Yorùbá, orúkọ wọn ò ní parẹ́. Àwọn tó dẹ̀ tó ń ṣe burúkú lọ́wọ́lọ́wọ́ náà, bó bá pẹ́ bóyá ọ̀rọ̀ wọn ṣì ń bọ̀ wá dọ̀rọ̀ ọ̀tàn. Ẹ jẹ́ kí gbogbo wa má torí àtijẹ àti mu ká tara wa sóko ẹrú. Tó bá tẹ̀ jẹ́ pé ara wa la máa tà sóko ẹrú bá tún dá, bíi ti àwọn ọmọ àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Àwa Yorùbá, àwa gangan ní gbogbo ìlú méjèèjì tó kù ń wò gẹ́gẹ́ bí ìṣíwájú. Ṣùgbọ́n nísìnyí wọ́n fi èdè kò yédè, wọ́n ti fi dà wá lédè rú. Kí ni ṣàríà lọ? Kí ló fẹ́ ṣe nínú ilẹ̀ Yorùbá? Ká sọ ká gbọ́. Kí ló fẹ́ ṣe nílẹ̀ Yorùbá? Ṣàríà lọ. Èmi ò fi ara mọ́ ọn. Ẹ jẹ́ ká wo bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n wà ń bẹ̀ nísìnyí, Ọ̀jájá Ògúnwùsì kejì. Ẹ jẹ́ ká ti pẹsẹ̀ wọn kíyèsí nǹkan tán ṣe. Ìgbà tán kọ́kọ́ dórí oyè, wọn ò torí pé àwọn ló lórí ọba aládé nílẹ̀ Yorùbá, fúnra ara wọn náà ń lọ bá wọn ọba tán jẹ́ bí bàbá sí wọn, tán ń lọ bá wọn, tán ń bá wọn ṣe mítínì. Wọ́n gbé ti epo sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n gbé taṣíwájú sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n fi tọmọlúwàbí ọmọ Yorùbá ṣe. Ọ̀rọ̀ kan tí ẹ̀wà tó tẹ̀ dùn mọ́ mi nínú gan tí mo gbọ́ pé wọ́n lọ ṣe ní ọ̀rọ̀ tàgbà méjì tó ń díjà alẹ́ lẹ́kìtì nípa àwọn bàbá wa tí wọ́n ń bára wọn jà. Ẹ rí i pé kábíyèsí fúnra ara ẹ̀ ó lọ síbẹ̀. Wọ́n kọ́ wọn ọmọ Yorùbá àtàtà tán mọ̀rọ̀ gbọ́, àwọn lọ́balọ́ba, wọ́n kó wọn lọ síbẹ̀. Wọ́n lọ pẹ̀tù sí ọ̀rọ̀ náà, k'Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Bó ṣe yẹ kó rí nìyẹn. Jẹ́ kí Yorùbá sowọ́pọ̀. Kí ṣàríà lọ bá dé ìlú ìlónìí,
àti gbàyàn wọlé yìí sí o àti léyàn jáde kò yí sí o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, ọmọ Yorùbá pàtàkì. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ má jẹ́ ká gba ṣàríà lọ láàyè nílẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ẹ wò, nígbà tí ẹ̀sìn ìmàle tó máa kọ́kọ́ wà, àti Málè ló ti bá dé Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ tó jẹ nígbà yẹn, ọ̀wọ́n ló gbà wọ́n lálejò, ṣùgbọ́n Ṣàngó ọmọ Núpé á da iṣẹ́ tí àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá, ọ̀wọ́n akọni nílẹ̀ Yorùbá tí àwa ń gbọ́ nínú ìtàn tán fi jẹ́ kílẹ̀ Yorùbá ìdúró, tí orúkọ wọn kò dẹ̀ parun. Ẹ má jẹ́ kó di ọ̀tẹ̀ tiwa ká bà gbogbo iṣẹ́ àwọn akọni ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn ìlú tó kù nílẹ̀ àwọn Haúsá, wọ́n ń dáàbò bo orúkọ àwọn baba ńlá wọn ni. Bẹ́ẹ̀ náà ni nílẹ̀ Yíbò, wọ́n ń dáàbò bo orúkọ baba ńlá wọn ni. Ilẹ̀ Yorùbá yìí náà, ẹ jẹ́ ká dáàbò bo gbogbo àwọn akọni wa tó ti lọ. Ẹ jẹ́ ká rí nírí pé ọgbọ́n àtinúdá àti mú wa àti kó wa ní papámọ́ra, òun ni àwọn pípù yìí ń dá láti sọ wá sínú ìgbèkùn ẹ̀sìn. Ìgbà wo la ṣe bọ́ lórí wọn kó màálù jẹko? Ẹ wo ohun tí ojú gbogbo wa rí nílẹ̀ Yorùbá lẹ́nu ọdún mélòó sẹ́yìn, tó jẹ́ wọ́n máa kó màálù wọnú oko èèyàn, wọ́n máa ṣá ládàá, wọ́n máa ṣá ní gbogbo ẹ̀. Kò síbi tá a lè mú wọn lọ, wọ́n máa fi wá síbẹ̀ náà kúrò ní. Olóko ò lè roko mọ́, olódò ò lè rodò mọ́ nìyẹn. Ẹ̀gún kò tí ì gun wèrè, á lé a ò bá. Ẹ̀gún bá wá gun wèrè ńkọ́, a sì ń bá sàlà kọjá, a ò tí ì dá, a tún ránṣẹ́ pàgàrà bí àwù. Ẹ jẹ́ ká ronú wò, ẹ jẹ́ ká sùn. Gbogbo eléyìí tá ń sọ yìí, àwọn kan lè jókòó síbi kan tó yẹ pé àwọn tí òye, àwọn tí òye kù fún, torí wọ́n ní o pàdé àgbàlagbà lọ́nà, o fọgbọ́n lọ, ó mọ̀ bóyá wèrè ló ṣe kó tó dàgbà. Torí bá a ṣe ń sọ yìí, ẹlòmíì kò jẹ́ nǹkan kan létí ẹ̀, ṣùgbọ́n kì í ṣe nítorí èní o, kì í dẹ̀ ń ṣe nítorí ọ̀la tílẹ̀ máa mọ́ yìí. Ṣùgbọ́n tá a bá gbà láti pé kí ṣàríà lọ, ó wà nílẹ̀ Yorùbá, àtúbọ̀tán ìgbẹ̀yìn ẹ̀ kò ní dá o, àtúbọ̀tán ìgbẹ̀yìn ẹ̀ kò ní dá. Torí nǹkan tó so mọ́ ṣàríà lọ, ó pọ̀ ju ojú tá a fi ń wò lọ o, ó pọ̀ ju ojú tá a fi ń wò lọ. Gbogbo ẹ̀yin ọba wa ládéládé, ẹ̀yin olóyè lólóyè, ẹ̀yin tẹ́ ti mú poro tó mọ́, ẹ̀yin tẹ́ ti gbẹ́lẹ̀ kànmi owó, ẹ̀yin tẹ́ ti ṣe ọ̀run lájìnà, ẹ má dákẹ́ o. Torí tá a bá ní ká dákẹ́, tara wa náà bá wa dákẹ́ o. Ẹ má jẹ́ ká dákẹ́. Ẹnu ẹni la fi ń kọ méje. Nítorí wípé àáfàá tó gbin tábà sẹ́yìn ìgbàlẹ̀, bí ò bá ṣàwo, ó ti délé àwo. Tó bá di nǹkan gba ṣàríà lọ láyè, tí tipátipá wá wọ̀, ẹ rántí pé kí tipátipá bá wọ̀, tí ìjọba àwọn pípù yìí tó bá fi wọlé, tó jẹ́ ìjọba wọn ló wà ńbẹ̀, tí wọ́n bá dí ilé ìwé padà, tó di ohun pé gbogbo ohun tá ò fẹ́ la gbọ́dọ̀ ṣe kọ́mọ wa tó wọlé ìwé bẹ̀. Ìgbà wo gangan ni ohun tá ò fẹ́? Ọlọ́run má jẹ́ kó wọlé tọ̀ wá wá. Torí ẹni tó gbọ́mọ orí odó tó fi wéra ẹ̀ lẹ́sẹ̀, ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ni? Ṣó máa ní òun ò mọ̀ ni? Tàbá jókòó tàbá wò, eléyìí òun ṣèjà ẹlẹ́sìn mẹ̀sìn o, eléyìí òun ṣe pé lágbájá nítorí ẹ̀sìn kan ló ń sìn, kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní ajá àhòyí ló mọ ehoro òwòyí lé. Ohun tílẹ̀ bá mu lèèyàn ń gbìn síbẹ̀, ohun tílẹ̀ bá mu, òun la máa gbìn síbẹ̀. Wọ́n ní àwọn bàbá wa sọ nínú ọ̀rọ̀ Yorùbá wọn, wọ́n ní a ò ní dẹ̀gẹ̀rẹ̀ sómi ká pa eku, a ò ní dẹ pápẹ́ sí pápá ká pẹja.
ohun tó bá bálẹ̀ mu òun la máa gbé sí, ohun tó bálẹ̀ Yorùbá wa mu ó ti wà ń bẹ̀. Oníṣọ́ọ̀ṣì ń ṣe ṣọ́ọ̀ṣì, mùsùlùmí ń ṣe mùsùlùmí, àwọn lẹ̀ mọ̀ pé ń ṣe tiwọn. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbo lẹ ti gbọ́ rí pé àwọn mùsùlùmí àbí àwọn tó ń ṣe babaláwo, àwọn lẹ̀ mọ̀ pé àwọn tọlọ́ṣun, oníṣàngó, ọ̀yani, ọbàtálá, wọ́n ń ṣe ọdún wọn, wọ́n wá ń lọ bú ẹlẹ́sìn kejì. Jésù Kristi fúnra ẹ̀ sọ, ó ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá dé, tí ẹ bá wàásù ìyìn rere ń bẹ̀, tán ò bá gbà yín gbọ́, ó ní ẹ kó bàtà yín, kódà ẹ má jẹ́ kí erukuru ìlú yẹn gan lẹ̀ mọ́ bàtà yín pé kẹ́ ẹ máa lọ, kò ní kán mú wọn ní papá. Àlùkùránì fúnra ẹ̀ náà sọ, ó ní kì í ṣe tipá timọ̀, àlùkáwà ní ẹrù Ọlọ́run ni, àdéhùn lẹ̀sìn, ṣó máa ṣe mi ò ṣe kò sí ìjànú ẹ̀. Ta ló mọ bí ta ti ń bá Ọlọ́run gan? Ta ló mọ bí tọ́lọ́run ọ̀hún pàpà wà? Ṣé bí ìgbàgbọ́ la ní àtohun tá a mọ̀? Àwa gangan yìí gangan ni tẹ́ḿpìlì mímọ́.